Ọkàn àwọn onígbàgbọ́ ń bẹ nínú ayọ̀ òun ìrora
lẹyìn ìgbà tí ayọ wọn kúrò nínú ẹrù ara wọn tọkàn tọkàn lẹ àwa fi ń dúpẹ lọwọ rẹ nítorí ó wù ọ láti yọ màmá wa yìí olóògbé susanna nike adenije nínú ayé òṣì àti ẹṣẹ yìí àwa bẹ ọ. Àwọn abẹ́bẹ̀ lọ́dọ̀ rẹ kí ó lè wù ọ nínú àánú rẹ ńlá láti mú ìjọba rẹ yára wá kí àwa pẹ̀lú gbogbo àwọn tí ó fi yìn sílẹ̀ lọ ní ìgbàgbọ́ òtítọ́ orúkọ rẹ mímọ́ kí a lè ní ẹ̀kún ayọ̀ àti ìrọ́ra wa ànídópin ní ara àti ní ọkàn títí láé nínú ògo rẹ èyí tí kò ní pẹ̀kan nípasẹ̀ Jésù Kristì Olúwa wa. Ma lọ Màmá Susanna Anike Adeniji ìwọ ọmọlẹ́yìn Kristi kúrò nínú ìrìn àjò rẹ kúrò ní ayé yìí ní orúkọ Ọlọ́run Olódùmarè ẹni tí ó dá ọ. Àmì. Ní orúkọ Jésù Kristi ẹni tí ó jìyà nítorí rẹ. Àmì. Ní orúkọ ẹ̀mí mọ́ ẹni tí ó fún ọ ní agbára. Àmì. Ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti pẹ̀lú àwọn angẹ́lì àti pẹ̀lú gbogbo àwọn ogun ọ̀run. Àmì. Kí àlàáfíà Ọlọ́run máa jẹ́ tirẹ láti òní lọ. Àmì. Kí ibùgbé rẹ jẹ́ ibi ayọ̀ ti ọ̀run. Àmì. Àní ibùgbé Ọlọ́run. Àmì. Àti kí orí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wá. Àmì. Ìfẹ́ mọ ti Ọlọ́run. Àmì. Ìdàpọ̀ ti ẹ̀mí mọ́. Àmì. Kó wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọmọ. Àmì. Kó wà pẹ̀lú ẹbí. Àmì. Kó wà pẹ̀lú ará. Àmì. Kó wà pẹ̀lú ọ̀rẹ́. Àmì. Kó wà pẹ̀lú ojúlùmọ̀. Àmì. Kó wà pẹ̀lú gbogbo ẹ̀yin tí wọ́n bá ṣayẹ yìí. Àmì. Àdélébáre. Àmì. Arinakore. Àmì. Àkòyà ebe. Àmì. Èyí tẹ́ ṣe lónìí lórúkọ Jésù ẹni fi ìbànújẹ́ gbà. Àmì. Yóò dára fẹ́ni kankan yín. Àmì. Látòní lọ àti títí láéláé. Ha ha ha!
Yeah!
God bless you, ma.
Sakhi Osun State.
go. Baba mi mo ti gbe yin leke. Oni ti eyin na o. Mo mi lo so pe Oh, yeah. Oh, my God.
That's the dance. Oh my dear, you're not serious.
Oh,
Daddy Shoya Oye, Eni Gusonu. Daddy Adedeju, Eni Rasonu. Eni Bosonu. Eni Gusonu. Eni Rasonu.
be
I'm gonna go to the bathroom.
Thank you.
Any answer came from my aunt, Madame Anike Adeniji, Susanna Adeniji. By insertion to secure to gain in my I regret to say, you will ruin your journey. Kinia, but my miss knew I won't. Ain't you only? Ẹṣeun gan eni ti wa ọdẹ ti lo ni yin ni nkan abi ki jẹba dupe lọwọ won ah mo ma dupe lọwọ yo ọpọlọpọ ọpọlọpọ ni so ki le ma da ruko ni kọkan mo dupe lọwọ gbogbo awọn elegbẹ mi ajọ sise tele gbogbo de awọn yan wa kakiri kakiri lati jọgbo de lati Eko, Abuja, Mina, Sagamu. In fact, so many places. Timothy and the mention. But I'm looking where food that you want to see me. Boku, I want Timothy and Spirit to go on more. But I'm looking where. In fact, they follow to your plan. He just came all the way from Texas. And I just saw him today. I was like, wow. This was a surprise. But I really appreciate God for that. Ẹṣẹ̀ ńgọ́ ẹ ti ṣokú màmá pẹ̀lú àṣẹ ọlọ́run ọlọ́run ayẹ kí ọmọ rere gbẹ̀yìn kò tí ìyá báyìí lẹ́yìn òkú màmá ohun ayọ̀ ohun ìdùnnú lọ́ máa ṣubú sílé yín pẹ̀lú àṣẹ ọlọ́run ọlọ́run bá lóhùn ló ń ní ẹ̀mí gígùn ó lóhùn ló ń lọ láwọn ó ní ohun gbogbo lọ́dọ̀ ó lóhùn máa ń fún àwọn tó bá wọn ó ti fún yín lówó kò ní gbà lọ́wọ́ yín ó ti fún yín lọ́la kò ní gbà lọ́wọ́ yín ó máa fún yín ní ẹ̀mí gígùn pẹ̀lú àṣẹ ọlọ́run kò ní gbà lọ́wọ́ yín o ẹni fojú sunkún ọmọ ìyá yóò fojú sunkún yín pẹ̀lú àṣẹ ọlọ́run ẹni fojú sunkún ọmọ lẹ́yìn eléyìí kan lálá àwọn abáyé ṣe.